Okay, hallelujah. Olorun baba se bi oba, won se bi oba ninu aye mi. Ah, ami taroro yin ko ni pe lo ko Jesus. Agbara yin ni mo yo ma goke si ni. Amen Jesus. Wa ti mo yin o. Loruko Jesus ma won yin ju bayi. Amen Jesus. Nitori mo ri se yanu. Ah. Mo ri yanu gbo pa to ba mo mi opa ni mo fi rin denu jo yi. Opa ni mo fi rin. Ti n ba ma gun ibe yen won ma ti denu. Ti ma gun ke wa. Mo wa dupe lowo Olorun pe Mustapha baba se bi oba o se bi oba ninu aye mi gbogbo aisan disirisi lo ku ago ara mi ngba ti mo ti ma je bi sugbon mo se le ri pe ojo ti mo wa nu bi bayi pe lati emi lo mi o ni dogun mi den ni lo hospital mo mo ti de bi yanu mi mo wa dupe pe lati osu kefa odun to koja mi o ra basic do Olorun baba se bi oba o gba gbogbo ogo mo wa tun dupe le kan si tori oro ti e po Olorun ti wa gbe gbogbo aisan jade ko ni ma ka gbara mi oh fa cancer Olorun baba se bi oba ese o gbe jade lanu ara tonu yadun ninu aye mi mo sun ni dojo yen ni egbe yen to wa be si ni romi o ti wu o ti ga mo ti te ba se o ti wu mo ti yin kirikiri mo sa yin lo gba pele gbagbo mi mo gba pele gbagbo mo mu ororo mo mu iro ko lo mo yin kiri lori be di mo sa ti lo Olorun baba se bi oba ejo mi kokko eyin kini ta ma nle speaker yen ojo mi kokko nibi ti mo te ti mo de si nibi ibiri mi mo ko lo si ni pa mo ko fi do ibe bayi mo ba ki be lori be di Olorun baba se bi oba Olorun se bi oba ise yanu re ti de wa se Olorun ma se kia kia na ni se tu ko si meji o de gbe fo Olorun praise the lord.